Eka bo sile Yoruba lori eto owe lesin oro ohun ta ma gbeyewo loni ni ijo abakula adere omo eyin osun laaye e re ba ti so ngan na lo se lo o lo sapana to fe je pe o rorun lati tete ye eyan ojo ti o ma dare hunrun ba ku wo lesun iyan ni pe to ba lo si orun are mo bo orun alakeji irufi awon to ti doku yi ni Yoruba fi n weere ti awon gbegilere gbe to je pe ti gbogbo eyan ba ri won a wo bo se rewa sugbon ko le soro ko si le gbon ton ma raye so ibi ti mo n lo kohun logan teyan ba ti ku bayi ti eti meji abi meta ba ti n gbo be lawon eyan o ti ma so latenu denu pe ha lagbaja ke lagbaja se kini kin lo pa eyi mo wa ga o